please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, hey yo, subscribe, hey. Face TV. Moswobi. Moki gbogbo awa ti a ngo eto yi nibi kibi ti a ba wa. Awa ti ajo mo orilede Nigeria. Mo kiyin lokunrin, mo de kiyin lobirin nibi kibi ti e ba wa lorilede yi. Ah! Buhari. Ah! APC. Concession candidate. Concession candidate. Anointing candidate. Ah! O se ni laanu pupo, o si jo ni loju. Wi pe leyan ohun gbogbo ati kurukere Buhari lilo soke okun bi o se nlo ti o se nbo le to je se pe gbogbo aye lo nreti ohun Buhari lori gbogbo isele abi awon eto eyi ti won ni lori egbe APC ati bi won ti se yan eni ti o je adari eni ti o je president ari orilede yi ni ojo waju ni 2023 ase bibo sile bibo sita Ààrẹ Muhammadu Buhari lórí irọ́ ni o. Ẹ wá jẹ́ kí n lé titun sí yín bóyá ẹ ti ń gbọ́ tí ẹ bá ti gbọ́ kí ẹ tún fi kún èyí tí ẹ ti gbọ́ tẹ́lẹ̀. Lawani Ahmed Lawani èyí tó jẹ́ Senate President. Òun náà ni Buhari tún fà kalẹ̀ lásìkò yìí bíi consensus candidate nígbà tó jẹ́ ṣe wípé tí a bá wò ó dáadáa a rí i pé lásìkò tí a wà yìí òun náà ni à ń retí gbogbo ohun tó rọ̀ mọ́ ìdìbò. Èyí tí a mọ̀ pé ìdìbò abẹ́nú ẹgbẹ́ APC lẹ́ni tó jẹ́ ṣe pé à ń rò gẹ́gẹ́ bíi pé wọ́n fà kalẹ̀ lẹ́yìn ìgbà tí a bá gbọ́ èsì ìdìbò. Ṣùgbọ́n ọ̀rọ̀ bẹ́yìn yọ níbi tí a ti ń gbọ́ ìròyìn báyìí wípé Lawani òun náà ni ẹni tí ààrẹ Muhammadu Buhari tí ó fà kalẹ̀. Eléyìí jẹ́ ìyàlẹ́nu gidigidi gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ wípé orílẹ̀-èdè tí a wà níbẹ̀ yìí orílẹ̀-èdè olómìnira ni. Ìdí nìyẹn tí wọ́n fi ń pè wá ní wá so bíá èyí tó túmọ̀ sí pé Yorùbá ń bẹ lórílẹ̀-èdè yìí ìran Ìgbò à ń bẹ lórílẹ̀-èdè yìí. Bákan náà àwọn tí wọ́n jẹ́ ìran Haúsá tó fi jápọ̀ mọ́ Fúlàní wọ́n ń bẹ lórílẹ̀-èdè yìí. Ǹjẹ́ ṣó wá yẹ bẹ́ẹ̀ kó jẹ́ ṣe yí pé gbogbo oyè gbogbo gbogbo jíjẹ gbogbo gbogbo agbára gbogbo gbogbo ayè pátápátá lórílẹ̀-èdè yìí. Ìran Fúlàní ló wà ń bẹ́ o tẹ́ ẹ bá fojú inú wò dáadáa kò fẹ́ẹ̀ sí kódà nílẹ̀ Yorùbá tó bá jẹ́ ṣe pé ipò federal government ni ìran Fúlàní òun náà lẹ́bàá ń bẹ̀. Ẹ jẹ́ tá a wá fojú wò ó lọ́dọ̀ ara wa èyí tí wọ́n ṣe nínú ẹgbẹ́ òṣèlú APC yìí tí wọ́n fa Lawani kalẹ̀ tí ó jẹ́ ẹ̀yà Fúlàní Haúsá yìí ipa o lẹ lérò pé yóò kó nínú ìdàgbàsókè orílẹ̀-èdè yìí. Ṣé àwa ẹ̀yà yòókù a kún filẹ̀ wípé kí Haúsá kí wọ́n máa bá Nàìjíríà lọ tàbá sì tún wò dáadáa ní gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ èyí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè yìí a rí i pé ìran Fúlàní yìí bí wọ́n ṣe ń pa kúkúrú ni wọ́n pa gígùn o wọ́n ń pa ọmọdé wọ́n á pàgbà wọ́n á wọlé ìjọsìn wọ́n á sì dúnbò èèyàn lọ bí ẹran. Bákan náà wọ́n máa jínigbé wọ́n á tún máa gbowó lọ́wọ́ ẹni èyí tí wọ́n ti ṣe lọ́ṣẹ́ fún ìran Yorùbá kò kéré tí ọ̀wọ̀ ló tún ṣẹlẹ̀ yìí o tá a rí láìpẹ́ yìí àti ìpanumọ́ la fi ń rí tàkúrẹ́. Kí lẹ lérò wípé yóò ṣẹlẹ̀ kí ni tí ẹ lérò wípé ó lè jẹ́ ìdùnnú àbí n tá a lérò wípé ó lè jẹ́ ìwúrí fún wa tí ó fi tẹ́ wa lọ́rùn wípé kí wọ́n tún fa ìran Fúlàní kalẹ̀ fún wa lásìkò yìí. Ẹyẹ ẹ̀yà Ìgbò ẹ dá sọ̀rọ̀ yìí tá a bá sọ pé kò kàn wá ó tún lè kẹlò míì akúkú ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn èyí tó jẹ́ ṣe pé wọ́n ń díje nínú ẹgbẹ́ òṣèlú APC. A ní àwọn ẹ̀yà Ìgbò tí wọ́n bẹ̀ ń bẹ̀ a ní ìran Yorùbá tí wọ́n wà ń bẹ̀ kí ló tún dé kí ló fi jẹ́ tó fi jẹ́ pé Lawani ẹni tó jẹ́ ṣe wípé òun ni Senate President lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ ṣé bẹ́ẹ̀ lò séèyàn nílùú Nàìjíríà yìí ni àbí bẹ́ẹ̀ lò séèyàn pàtàkì tí ò sẹ́ni tí Buhari tó lè gbóríyìn fún àbí tó lè fàkalẹ̀ nínú ẹ̀yà míì. Ọ̀rọ̀ yìí bí tó bá jẹ́ bí mo ṣe ń rò ó lẹ́yìn náà ṣe ń rò ó ní àti ẹ rí i wípé tá a bá rò wípé ọlọ́run mú lágbájá ó ṣeé ṣe kó jẹ́ ṣe pé ọlọ́run tá a ló mú lágbájá tún lè padà mẹ́nì kankan. Ẹ jẹ́ ká ro ọ̀rọ̀ yìí káwa náà kọ́mẹ̀ntì sí àwọn àyè yìí kẹ́ a fi èrò titi yín kájọ fi kún èrò tiwa
torí pé bẹ́ mi ṣe ń wò ó àwọn Fulani wọ́n dé pé agbára tọ́ wọ́n ń pa kúkúrú wọ́n ń pa gígùn ṣé àwa yòókù tá wà lórílẹ̀‐èdè yìí ṣe àní di ohun àmúgùn fàdìyẹ bí òkiri tó ya lulẹ̀ eléyìí ohun ló fa sábàbí atótónu tí mò ń ṣe lásìkò yìí nítorí wípé ìròyìn yìí ìròyìn tó mini lọ́kàn ni nínú ẹgbẹ́ òṣèlú pdp tí a ò bá gbàgbé wípé Alhaji Atiku Abubakar òun ni wọ́n fà kalẹ̀ níbẹ̀ òun ló jáwé olúborí tí ẹ bá sì wo ìlànà èyí tí Alhaji Atiku Abubakar tó fi jáwé olúborí kò ṣẹ̀yìn bíi tambua bí ó ti ṣe sọ wípé mojúpájú sẹ́lẹ̀ tó sọ̀rẹ́ndà tó lóun step down fún Alhaji Atiku Abubakar tó bá yá a máa pa haúsá gọ̀ a máa gbé Fulani ò lọ́gbọ́n lórí ṣùgbọ́n àwọn kinní yìí wọ́n lọ́gbọ́n ìjọba o ǹjẹ́ láàrin èmi àti ẹ̀yin tá a jọ jẹ́ ọmọ yorùbá ta ni ẹni tí à ń tẹ̀lé nínú ọmọ yorùbá láàrin tiwa ṣé jàkọ́là wa ọmọ yorùbá là ń jà là ń bára wa jà sí lágbájá ṣẹ̀mí tàmẹ̀dú ṣẹ̀mí ṣó fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ́ lọ́hùn ni òun kọ́ ló yẹ kó tọ́ sí kọ́ ni yorùbá ń ṣe àwa tí a jẹ́ ìyá ìgbò láàyè tiwa ǹjẹ́ a kọ́wọ́ ti ara wa tó bá jẹ́ gbogbo àwọn ìyá ìgbò ni wọ́n kọ́wọ́ ti wíkẹ́ lásìkò tó ń bá Abubakar tó bá ń dúje nínú tó bá ń díje nínú ẹgbẹ́ pdp ó ṣeéṣe kó jẹ́ pé ẹ̀yà ìgbò ni pdp náà yóò fà kalẹ̀ bí gbogbo wa bá ṣe ṣe ìran wa sí òun là ń rí yìí o aláùsà ọ̀gbọ́n Fulani gọ̀ rí wọn gbogbo wọn ni wọ́n kọ́wọ́ ti ra wọn kéré yìí kó máa jẹ́ ẹ̀kọ́ àti àríwòye fún gbogbo àwa ẹ̀yà tí a wà lórílẹ̀‐èdè yìí a sì ń pe àfẹ́ ṣerú ara wájú ọlọ́run kúkú gbà á rí gbèrò wa kó jẹ́ kó rí bá a ti ṣe ń rò ó ṣùgbọ́n kì í ṣeṣe ẹnu lásán ó níṣẹ́ tá a ṣe ìṣọ̀kan lọ̀gá ńbẹ̀ ó yẹ ká níṣọ̀kan láàrin ara wa ìṣọ̀kan yìí ká tún máa kọ́wọ́ tira wa òun làwọn ẹ̀yà tá a sọ pé wọ́n gọ̀ òun làwọn fi ṣọgbọ́n tí wọ́n fi ń di ọlọ́gbọ́n tó ń borí gbogbo ẹni tí ń kọ́ni lọ́gbọ́n láwùjọ lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí bí ó ṣe wá jẹ́ ó kù sọ́wọ́ ọlọ́run bí ó ṣe wá jẹ́ ó kù sọ́wọ́ ẹ̀mí àti níbi àwọn ètò tó kù lè tó jẹ́ ṣe pé ó rò pọ̀ mọ́ ìdìbò ẹ jẹ́ ká kọ́wọ́ tira wa níbikíbi kílẹ̀ máa jẹ́kọ̀ kó máa jọ́gbọ́n fún gbogbo ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà nílé lóko àti lókè òkun kó máa jẹ́ ẹ̀kọ́ fún ẹ̀yà ìgbò bákan náà kó máa jẹ́ ẹ̀kọ́ fún àwa tí a jẹ́ ẹ̀yà yorùbá níbikíbi tá a bá wà a ní ká fi eléyìí léra wa sọ́gbọ́n ká fi léra wa sóye ká sì ronú sí kí gbogbo wa kí a máa ṣíà prógrámù yìí ẹ jẹ́ a máa ṣíà lógúnlógún ká máa ṣíà lọ́gbọ̀nlọ́gbọ̀n bákan náà ni pé ká sọ èrò tiwa nítorí wípé ọmọdé gbọ́n àgbà gbọ́n òun náà ni a fi ṣẹ̀dá ilé-ìfẹ́ tó jẹ́ oríran àwa yorùbá ká má lè wá sọ́yìn níbi ọgbọ́n ẹ jẹ́ ká fi ọgbọ́n yín ṣọgbọ́n lórí ìkànnì tí a wà yìí tẹ́ ti ń gbọ́ wa ní ketekete kí a tún lè tẹ̀síwájú lórí àwọn ìmọ̀ èyí tá a máa mú wá sétí gbọ́ yín ní gbogbo ìgbà títí ọjọ́ míì ọjọ́ alálùbáríkà ọjọ́ ore àfìrè pàdé òkínẹ̀yẹ ayọ̀bami àdìsá ọlọ́run yọ̀ ló ń kí yín gbogbo yín pé káfí yìí ṣèrò ó dàbọ̀. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo e subscribe, subscribe e hete. Face TV. Was